ṣẹ́rí kò sẹ́ni tó máa wo fídíò tí mo fẹ́ play fún yín tí kò ní kan sára kó dẹ̀ gbóṣùbà fún Ọlọ́run ọba lára nǹkan tó ń pè ní ògo àti ìmọ́lẹ̀. Ó lágbára dé, ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí. King Dr. Saheed Osupa visit Africhatta ní Ọ̀yọ́ State. Àwọn àgbàgbò òṣèré pọ̀ ńbẹ̀ gan. Ọdúnládé wà ńbẹ̀, bàbá Ọ̀gá Bello, bàbá Àfíìsòye tó rò wọ́n pọ̀ bẹ́ẹ̀. So ìgbà tán wá welcome Òṣùpá tí Ọdúnládé wá ń hèlè ẹ̀ tó ń gbé gẹ̀gẹ̀ tó kọrin ẹ̀ fún tínú Òṣùpá dùn. Wọ́n wá lọ sọ́dọ̀ àwọn àgbàlagbà yẹn. Ẹ bá mi subscribe sí Àpọ̀ TV, farabalẹ̀ ó lẹ́ comment, ẹ bá mi share. Àwọn bàbá yẹn wá sọ̀rọ̀ kan fún Òṣùpá yẹn, Àfíìsòye tó rò àti Ọ̀gá Bello wọ́n sọ̀rọ̀ kan fún Òṣùpá. Òṣùpá wá dá wọn lóhùn pẹ̀lú orin. Orin yẹn wá jẹ́ orin kan tó ń trend lọ́wọ́lọ́wọ́. Òṣùpá wá sọ nǹkan kan lórí orin yẹn. Àwọn àgbàlagbà yẹn wá sọ pé àwa kan sára sí Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn lọ fà, mo fẹ́ kẹ́ wo fídíò yẹn fúnra yín ni. Ṣé ẹ rí ẹjọ́ ní tẹ́ bá mọ̀ ṣe tẹ́ wá bẹ Ọlọ́run lórí ẹ̀ tó wá gún tó tò tó dowó tó dọ̀là tán. Ẹ má gbàgbé kẹ́ máa dúpẹ́. Ọ̀rọ̀ pọ̀ lẹ́yìn ọ̀rọ̀. Ẹ jẹ́ ká wo fídíò yìí káwọn nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Máa ṣàgùn ń bá tètè mọ̀ kórí ni ń bá ti máa ṣàgùn. Ọba wọ́n ti kọ́ bọ̀ ńlára ní o. The king is jealous to jealous. King of Gbogbo. Bello rẹ bí wọn kí. My friend. Wọ́n ti sọ bẹ́ẹ̀. My friend. Èmi ti mọ̀. Wọ́n ti sọ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi, àjọ lọ sọ. Èmi ti mọ̀. Igi. Ẹtí wọ́n rẹ̀. Bóòlù. Ẹtí wọ́n rẹ̀. Ọ̀rẹ́ mi ni mo náà. Ọmọ rẹ̀. Ọba ẹ bá yọ. Ẹ bá yọ. Ṣé ẹ bá yọ nìyí? Lórí tẹ̀ ń flata ni. Flata yìí ni. Mo sọ tọ́ ni. Ẹ di dàgbà ju blandishment lọ. Alhamdulilayi Rabbil alamin. Ọpẹ́ ni fọlọ́. Alhaji. Gbádùn ẹ lọ́tún ló sì ní wá lẹ́yìn. A máa lọ bẹ́ẹ̀ ni. Inshallah di kò tẹ́lẹ̀. Aṣá pàdé káàkiri. Bẹ́ẹ̀ni, orin máa yìí àwọn ilẹ̀ Yorùbá evergreen ṣẹ́rí nǹkan tí mo sọ ní ẹ̀wọ̀n bá ti pàdé ní location kan báyìí. Bàbá mi so bàbá kan wá láti Uganda ó wá sọ̀rọ̀ nípa Nigerian movie táyé Nigerian kìíní sí ó ti ń lọ sí international sin. ó wá mention one other person in another genre this musical kìíní pé àwọn lọ ṣe analysis lyrics yẹn pure and good and evergreen. Gbàmọdéjọ ẹ mo sọ fún yín àgbàdé ní Ọ̀yọ́ orin tó wá trend ní ìsìn báyìí was done in 2018. 2016. Orí jòkó síbẹ̀. Ọjọ́ lọ tán jòkó síbẹ̀. Ọjọ́ lọ tán. Ọmọ inú ẹ̀ ṣe rí bẹ́ẹ̀. Kò ṣe nádà. Kò ṣe nádà. Ọmọ náà ti jẹ lọ. Lógo máa gbé dọ́dọ̀ mi, wá ṣẹ̀ṣẹ̀ kó lè dolówó. Ẹni ṣiṣẹ́ jàre iṣẹ́ kò sẹ́ni tí ò lè lò. Torí ní tèrè èjì tèrè àgàgà daily basis ó wá pé ẹni tèrè èjì tèrè ọ̀gbọ̀dà consistent lòdìdì. Ìkó síbẹ̀ o. Àṣìlànà kọjọ́ lọ tán. Ìdòkó síbẹ̀. Àwọn ìdòkó síbẹ̀ àwa ò ṣe lánàá lọ́rọ́. Ojoojúmọ́ náà ṣe wàhálà. Ọlọ́run ń gbàdúrà Ọlọ́run gbé yín ga. Ọlọ́run ò ní jáwọ́ lọ́rọ̀ wa. Àní ṣe lásán. Wọ́n tọ́lọ́run fún ọ̀tẹ́ ọmọ ṣe ẹlòmíín wà ọkọ̀ mọ̀ ṣe náà ní. Ọlọ́run ló ní gbogbo nǹkan. Tuwali. Wọ́n ti rí o. Tuwali.
Joali. Tẹ́lẹ̀. He's a character. Ẹ bá gbé kí ni kò lọ sí ẹgbẹ́ wá síbí. Ilé olókùn kí ni kò máa kọ́ ẹgbẹ́ àdúgbò ẹgbẹ́ àgbà mi ní ọ̀dọ́ sáà. Nice meeting you. Nice meeting you, Baba. Aṣá pàdé káàkiri. Bẹ́ẹ̀ni, orin máa yìí àwọn ilẹ̀ Yorùbá evergreen ṣẹ́rí nǹkan tí mo sọ ní ẹ̀wọ̀n bá ti pàdé ní location kan báyìí. Bàbá mi, so bàbá kan wá láti Uganda. Ó wá sọ̀rọ̀ nípa Nigerian movie. Ìtàyẹ̀ Nigerian kìíní tí ó ti ń lọ sí ó wá mention one other person in another genre. This at the musical thing. Àwọn lọ ṣe analysis lyrics yẹn pure and good and evergreen. Gbàmọdéjọ ẹ mo sọ fún yín àgbàdé ní Ọ̀yọ́. Orin tó wá trend ní ìsìn báyìí was done in 2018. 2016. Orí jòkó síbẹ̀ ọjọ́ lọ tán jòkó síbẹ̀ ọjọ́ lọ tán. Ọmọ inú ẹ̀ ṣe rí bẹ́ẹ̀. Kò ṣe nádà ọmọ inú ẹ̀ ti jẹ lọ. Lógo máa gbé dọ́dọ̀ mi wá ṣẹ̀ṣẹ̀ kó lè dolówó ẹni ṣiṣẹ́ jàre iṣẹ́ kò sẹ́ni tí yóò lè lò torí ní tèrè èjì tèrè àgàgà daily basis ó wá pé ẹni tèrè èjì tèrè àgbọ̀dà consistent ní àdòdìdì ìkó síbẹ̀ àṣírà nù kọjọ́ lọ́tọ́. Ìwé síbẹ̀ àwọn ìjòkó síbẹ̀ àwa ò ṣe lánàá lọ́rọ́. Ojoojúmọ́ lè ṣe wàhálà. Ọlọ́run gbàdúrà Ọlọ́run gbé yín ga. Ọlọ́run ò ní jáwọ́ lọ́rọ̀ wa. Àní ṣe lásán. Gbogbo tọ́lọ́run fún ọ̀tí ọmọ ṣe ẹlòmíín wà ọkọ̀ mọ̀ ṣe náà ní ọjọ́ Ọlọ́run ló ní gbogbo nǹkan. Tuwali. Wọ́n ti rí o. Tuwali. Tẹ́lẹ̀. He's a character. Ẹ bá gbé kí ni kò lọ sí ẹgbẹ́ wá síbí. Ilé olókùn kí ni kò máa kọ́ ẹgbẹ́ àdúgbò ẹgbẹ́ àgbà mi ní ọ̀dọ́ sáà. Nice meeting you. Nice meeting you, Baba.